gbọ yin e ka le ma e ka le sa oruko yin ati bi te ti wa sori eto yi aina oluwa pelu mi gbohun mi loruko mi mo wa lati jebu ilese aina oluwa pelu mi gbohun mi ben lati jebu ilese ben ki lo sele njebu ilese mo fe ko mo nigeria agba mi oko ya mi lo do mi loyin to fi domo lati odun merin lati 2019 gbọn to wi lati 2019 loko ya mi tin ba mi sun to fi di omo ojo sunday ni omo yen pe omo odun merin iya mi de ni kin fo kin ni so ipo mo ya mi were ma ja so le loja won ke wa lakata oko won ni ko si nkan to ko hun se ko si nkan to se to sele labe orun pe kin fo kin ni so bi ti ba mo rin de baba ti en ko daddy mi ti ku january 12 lo pe 15 years daddy mi ti ku wow o wa n gbe pelu iya re beni sir iya re wa loko mi Beni sa. Oko ya re ti ya re ti bimo fun. Ko bimo fun. Oko ya re ti n ba ya re lajosepo. Beni sa. O tun wa bere si bawo na lajosepo. Beni. Titi to fi bimo fun. Beni sa. Omo to wa bi fun ti po mo odun melo bayi. Omo odun merin jo Sunday. Ojo Sunday la pi birthday omo un. Beni July 7 mo. To pe odun merin. Beni sa. Ah. O si tun ba ya re na se. Beni sa. Awon melo ni ya re bi. Merin ni wa sa. Number kini o? Number 3. Ah. Idawo egbon re gbo. Baba to bi egbon mi oto. Ah. Baba to bi second born oto. Ah. Baba kan na lo be mi ataburo mi orin. Ah. Omo jabu kini ya re? Omo iperu re mo. Iperu re mo ni. Beni. Sugbon jabu ilese lejo ngbe. Ilese la ngbe. Ilese la ngbe. Beni, after jabu di long. Ah. Kini magaji ese nlo loni? Ah. Ati jo Saturday mo ti wa nbi bayi sir. Saturday lo ti wa nbi? Beni sir. Ta loko iya re ohun? Alapini Kayode Olawale Adebayo Alapini Iperu. Awon wa ti mo mi jo sawo pa. Ah! Inu awon kan na lo wa ti iya re jo wa. Beni. Hey! Iya gan ni yawo eje. Kadija Adebayo. Kadija Adebayo. Beni sir. Iya gan. Beni. Inu iya re? Beni. Iya re ni Kadija Adebayo. Beni oko. Iya gan. Beni oko ni Kayode Olawale Adebayo, Alapini Iperu. Alapini Iperu. Beni sir. Ni Kayode Olawale Adebayo. Olawale Adebayo. Beni sir. Olofe iya re sinu ile. Beni. Iyawo. Beni. Ona lo tun wa fun wa na loyun. Beni sir. To bi bimo. Beni. Omo ti wa se happy birthday ni jo Sunday. Fun odun merin. Beni sir. Ah. Omo Nigeria. Awon eyan sa lawo akibaru. Subhanallah. Jesus Christ. Oh my God. Wonderful. Kino tuku. E ma ko e ma te. Jehovah. Fantastic. E pa mo le. Kabiyesi Olodumare. O tun yede wa na lo. Sugar ja. Subhanallah. Allahu Akbar. Owo lo tuku. Eh! Akwa mbo! Eh! Elo ilagbara o! Omo Nigeria! Elo ilagbara o! Jo! Ibo ni ti n ba wo sun. Sori bed ti ti ba ya re sun na ni. Ori bed to ti n ba ya mi sun lo ti n ba mi sun lati le mi rent ka to ko lo si ile toko. Ah! Ibo le ti ko mo? Ile bi toko yen na lati ko mo. Ni 2020. Ta lo joko baba omo? Bobo kan mo pade bobo yen ni owo de onirin. Oja yen wa n le se. Nibi ti won tin ta moto, pati moto na ta nbe. Bobo yen denu fe ko mi. Mo wa ni pe ah oyun wa lara mi. Sugbon mi daruko en to noyun fun. Oṣu meji ni baba yẹn ti gbọ yẹn lọ mi ọmọ ìjẹbu fẹ ni baba yẹn lo joko gẹgẹ bi baba ọmọ ṣùgbọ́n àwọn ẹbí ẹ ò yọjú àwọn ẹbí ẹ dẹ lo sọ hospital ọkọ mọ mi lo rẹru ọmọ òun lo ṣe ni mi kódà màálù la pa òun lo raṣọ sí baba yẹn lọrun náà lo raṣọ sí mi lọrun òun lo rẹru ọmọ láti A to Z òun àti mọ mi. Wọ́n sì mọ̀ pé àwọn làwọn lọmọ. Bàbá yẹn mọ̀ pé òun lòun lọmọ alápinni ó mọ̀ pé òun lòun lọmọ. Alápinni ìjẹ̀bú ìlẹsẹ̀. Alapini Iperu. Alapini Iperu. Bẹ́ẹ̀ni kódà ó tún jẹ vice chairman ní gbogbo àwọn alapini Ijila Fraternity of Nigeria àwọn alapini council òun ló jẹ vice chairman ni wọ́n bẹ̀. Àwọn aláwo ẹ̀ ṣèṣe kú se. Awọ pa ló ṣe. Aláwo náà kọ́ ni.
awon pa leyin osugbo awon pa lokan ah ah ni awon pa won e se ku se na se ati pe won sa boda tude pe won ni jeta koda emi ategbon mi lajo sugbon won mo pe egbon mi emi atelajo ba ti boda tude pe won won so pa aye ni boda tude pe ipa won aye lo pe won so be koda won sogun joran lo se lo o kan mo mi so pe won ma je fun mi pe opa ni mi opa lo n pe won ta ma ya were ipo go bi ti ba tin gala n te ba ku die ko se mi lore ipo won ni gba ko se mi lore pe ma rin ku ni ti ma fi ku eyin alawo ojebu lese ko sa won jebu lese iperu eyin no eyin alawo ojebu lese eyin alawo iperu eyin alawo ojebu ode eyin alawo sagamu eyin alawo jebu gbo gbogbo eyin alawo te nbe ni jebu e ma da ko awo un awo pa e ma da ko awo ka to kan awo pa awon awo wo awo osugbo awo eyin alawo osugbo eyin alawo aboriji eyin alawo rf eyin alawo awo pa ni gbogbo ojebu e ba wa pe alapin ni iperu iperu o se iperu re mo na ni be ni omo iperu ni iperu lo ti joye yen iperu re mo abi be ni sir e ba wa pe alapin ni iperu re mo ti won ba ni aye la pe ngba ta pe won aye na ni pa aye o aye ogbodo pa aye ka aye omo je o alapin ni iperu aye ti pe yin o awo epa wa je o eje awa na o ni le se radio wa gidigbo se ti gbo e mo je afa yin owo hara wa o eje awa na le se radio wa gidigbo gbogbo omo nigeria ni si pe yin gbogbo omo nigeria ni pe yin koda olori oluawo ninu ijoba ti lo lowo bayi ni pinle oyo wa studio Doctor Wasiu Olatunbosun bi mo se seto yi won wa studio olori oluawo ninu ijoba ti lo lowo inu o fi han pe awo ni pawo alapin ni iperu re mo mu ati yawo e alapin ni iperu re mo ati iya gan beni Kadija Adebayo Kadija Adebayo ya gan Kadija Adebayo yawo alapin ni omo Nigeria fe ri yin o gbogbo ni o ba mo won gbogbo eyan alawo awo re ti wa nje fe ye e ba pe won omo Nigeria fe ri won e gulo si studio aye agidigbo studio aye studio olohun a mo reti yin o e debi titi ago marun role ke le gbenu si mike ke soro soke ki gbogbo omo Nigeria o gbo yin